Jehovah parle que tabanaku JPMT Fire Crusade. Ipolongo isoji itagbangba leyin o. Baba wa majemu na mi ni ma agbara ina lo nidi. Wa gba agbara Holy Fire of Pentecost. Ojise Olorun apo rara fi a Jesu. Prophet Michael do Olorun majemu ibunu lowo opo ibukun ni opo iwosan. Ti omi gbogbo ilu Ibadan tititi. Gbogbo ojo Friday kejikeji ninu osu tu. Friday do kere la osu keji la ni to osu yi. Tori ago mejo ale ti ago marun idaji o wa fun apapo okunrin ati obin ara meriri baba wa onisoji prophet Michael Gbola e wa ba ijoji o fa pamreku tabanaku JPMT pade ninu ile ijosi wa Jehovah pamreku tabanaku JPMT to wa leyin Senate Bank Iwo Road Ibadan ibe le o ti pade baba wa reverend ambassador Yemi Farembi agbalaga igbagbo abero funfun bi tangeli loyi ati awon akorin emi ti olonare gbe egbun orin emi mimo le lowo awon to nwoju olorun fun omo fun iwo so itusile isoji itagbangba fire crusade ina agbara emi mimo JPMT agbara ina emi mimo lo ni.